You are watching My Naija TV. Adiwali, Annabi Muhammad sallallahu alaihi wasallam.
أسبو بصلاة فون النبي مولانا أمير الجيش الله تعالى عنه اللهم باشر لكم كي كفوا يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا حي صلاتي يا ربي يا غفار اجاوي يا Nenu awa shaju wa ni markaz tata baba wa Amiru Jeji Allah ta'ala ali ne wawa salamu alaykum inkawa sadatu wa inkawa muwakkadiri wa ya aimata dinina mukadu yi afawa waziru sidiki afawa muhidini yalla utala awana ti walino sari salamu alaykum ya aimata dinina mukiyo kubo salamu alaykum eku jeta eku ana ya aimata dinina eku kunina ya aimata dinina Salamu alaykum ya imata dinina Awe yosami dada Biduni salami La yaduzu kalami Biwa baro kwe uri kandala msifuwe Tola wansaikwe Tobo wafuwa Tolo kono tishuri kafuwe Towa luku uri mi Uli towa lore mwone kane Salamu Kilo diku ninu ola temi kemi opan shadi Ya imata dinina Kodi kakaku Kukubu ni biragalai Yoko anapare Salamu li alaiko Ya imata dinina Ile neke undo la wana fiki Ya imata dinina Mea bawari iti osapali Tolo kumoti wane kukanto juu Tuju bamilo Tano sofon kwe ipoto wa O kale kane mbe Wali khali kikiburu Ala kuli khali kie Lili khali kikiburu Ala kuli alewe Makana ta kiburi Minal khali kie halibu ومن كان ذا كبر من الخلق هالك للخلق كبر على كل خالق موتو على كل حال
se moto moto hari yo pare Allahu akbar o be yo na ki ki o ku yo ku ba go ya ku Allah mo tata ti afawa afirahman Allahu mo ki o re mi ayo mi kori ko su mi ali wa mudaviru Sunnatun Nabawiyyatun
ma pe ba ti ri loni ni dada te se fun wa njo ta wa le ke o e to mu ra si ju be lo sunnatun nabawiyatun gbogbo abi amalaye ti ba pa ni lekun o lo sun ede salamun aleikum sunnatun nabawiyatun njo ta ti ni gankan Baba wa de oni le wa Allah oni so pe e wa lana e tun wa loni a ni fun yin ta fun yin lana wa alamu ma fil yawmi wal amsi qablahu ti won se mo pe bo ni wa o ti ri ni walakinni al-ilmu ma fil gari ami Wa ma tawfiqu illa billah. Allah. Ngba mo ke mo ni wa si tan sare bo wa.
atawa tore won be ya ba ri won yo mo pe eyan lawo ile Allah e wa pon wale ngba ti baba nbe laye baba o to si laye mo e to fi wale e pada gbogbo ti bi era gbogbo ni wole wa ba yin amin Allah o fi ki gbogbo awon jama mo ki ya mi ti mo fi towo towo da ko won ya mi omi to baba ya ta mama lo da mama idunu ni je be mi ta na okuta na na mi ta na Allah baba no ta ba bo a to dari so do won na Allah abi en ba ri to ti o ba saye si yin loni ti o pon ile ti o sadua fun yin loni ohun ojo ohun Allah ojo ohun gbogbo orin tẹ ṣe fún wa lánàá òun náà rẹ rí lónìí ọba bá ẹgbà burú lẹ ṣe ni ẹyin náà orílẹ̀ èdè òkú rẹ ayò afaramẹ́dá sí tí ó sì gba yíyọ onímọ̀ náà náà lórí jésù fún ọgbẹ́ lọ nígbẹ́lẹ̀ tí gbóná fẹ́yìnfẹ́yìn àmẹ́ ẹ mọ̀ pé gbogbo orin tẹ ṣe gbà náà ẹ ṣe kalẹ̀ dọ̀la ni ọ̀la àwọn náà lẹ wá rí ẹ wá rí ẹ rí látara wa yọ pẹ́ pẹ̀lú ogun ọ̀dọ̀. nígbà tí yá mi kọ́kọ́ rí mi àdúrà tí wọ́n kọ́sẹ̀ fún mi ni pé ìwọ́n máa pẹ́ ju yáyá sàláàtì lọ àdúrà tí wọ́n kọ́sẹ̀ fún mi bí wọ́n sì ti mú ihò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó sì. gbogbo tọ́lọ̀ wá ṣe fẹ́yìn náà àtàwọn tí ń bá yín ṣe ámì ọlọ́run òní ju ọlọ́run òní jọ́mọ ara yín ju àgbákò àtàkùnrin òkò ìbànújẹ́ sí kọ̀ọ̀kan lóko wọn. Ó kí gbogbo ẹyin ya wa ó kí ajé àdùnní mo kí gbogbo ẹyin ya gbogbo ẹyin ọ̀sọ́rọ́ ẹyin ìbéèrè mo kí yín púpọ̀ àwọn ọkùnrin wọn wá rẹ́rìn-ín. Sálámù ni alẹ́ ń gbọ́. Mo wá kí onítàn ní ẹni tó kó gbogbo wa jọ ọmọ rẹ ọmọ àlùbáríkà. Sálámù ni alẹ́ ń gbọ́. Láti kékeré ló ti nífẹ̀ẹ́ ọlọ́run. Sọ́nà tó ń lábàwí ìyàtọ̀. Abdulrasheedi láti kékeré awogbo láti kékeré ni Abdulrasheedi ló ti nífẹ̀ ẹ̀sìn. Sálámù ni alẹ́ ń gbọ́. Láti kékeré ni Abdulrasheedi ló ti nífẹ̀ àwọn ẹni ọlọ́run. Sọ́nà tó ń lábàwí ìyàtọ̀. Ẹni tóun náà bá mà pé kò sí nǹkan kan tó ju láìlá ìlànà ọ̀rọ̀ kó bá mi fà á bí mo ti fà á wọn. Láìlá àbí lọ́wọ́. Abdulrasheedi ó nífẹ̀ ọlọ́run níbi wípé ó dàgbà ti pẹ́ kékeré ó tún wá fẹ́ràn wà ní ìlú púpọ̀. Sálámù ni alẹ́ ń gbọ́. Mo tún wá ń jà máa ní ní òní ó wá pàdé mi ń jà máa ní ní òní lọ́dọ̀ alájẹ́ Akínbọ̀dé bàbá mi. Jásùmù Bàdírí tún gbé. Sọ̀nà tó ń lábà rí ìyàtọ̀. Ẹni títí ń káwó tọwọ́ rẹ̀ ti rọ̀ bí rọ́bà. Bẹ́ẹ̀ bá lè gbowó púpọ̀ ọwọ́ rẹ̀ rọ̀ níbi rọ́bà kò ní lè bí ìsùnkú. Sọ̀nà tó ń lábà rí ìyàtọ̀. Mo bá tún ní ìlú ibi títí tó tún fẹ́ lu sàánà títún lu sàánà ní ó fẹ́ sọ bí ti gbà wọn ni ó sì tún lù ó tún lò ju bí ti ń lu tẹ́lẹ̀ lọ. Sàlámù ni alẹ́ ń gbọ́. Sọ̀nà tó ń lábà rí ìyàtọ̀. Àdìhíríkù dàsáàsù egbò a máa tọrọ bí bàbá àdúgbà bíyàn ọmọ náà yèrè mi kú. Sọ̀nà tó ń dábàwí ìyàtọ̀. Àwọn tó bí iyì méjèèjì ẹni eré ni wọ́n. Àwùsùnmí ńlá ìnira ṣé ìtọ́ ẹ̀nira yìí mi. Ṣé ìtọ́ máa hù anáhù láìláha ìláhù wọ́n ni màláìkà wọ́n ò lè lè rí mi kọ́ ìmọ̀ bismillahi rahmani rahim.
Pastor, man, Timba, preach, man, your
Olùwàkùn yẹ kọ́kàn ó
won tun bo seyin e ba n pari wo lo Allah.
C'est le pays, année à tout d'aller, tout le pays d'aller visiter. Alhamdulillah. Baba, et nous mieux au de bail. Koda koné, on est à Béti. Et wa tiens, de la Sidi, non. Koto, on est motivé, d'accord, sur all ta wabé. Oh, on est en train de faire des fonds. O se ni ti baba wa mo je se gbere fun lodo Olorun. Ma bo wa. Olorun mo wo la gbo ti mo du yi. Yo wo la jo ta se yawo adoniyan. Jo ti mo fese kan ya yi ta koko na. Baba mi a lo je se na du bi mo ti du yi. Se wa se ya. No. Olorun mo wo la jo na. Omo la omo yi o. In ton bébé, il y a un homme qui est là. Dis-le, s'il te plaît. Nous, on a dit là, c'est que je suis là. Papa, si tu es là, tu es là. Tu es là. To fe ko lohun se fun yo wo la gugu enu ti o sinu lode yo si wo la no ramadan ta wa nbe pelu ase tolohun emi a ma so fun won ole mole awon na a ma gba kan won ko ma nsa mole e mo pe olayin ka ke sulusi baba mi pari re ko to lo mo ani ti mo fe ke ma se nti mo fe ke ma se nto kan na wa ti bere si ni se alhamdulillah e wa duro owo to tin na pelu ki poni ori ni bo ti ri billions dollars olorun mo do gba amen e ra wo yen ti sami amen e se ara mi dada amen mo fi ya ola siko yi atawon sheep ti won duro. Mo fi olasiko yi be Olorun fun o. Kini ko do fe de na? Kini ko lo fe de? Chama. Olorun fun. Amen. Olorun fun. Amen. Ola ko ma o ma de mi o. O ma de mi o. Awon yo se raye sun mo. Kan bayi la fe, kan bayi la fe. Olorun o wo la gugu enu ti dawe to du fun Olorun loni. O wa ni file Olorun tan. Ko wa gba emi re. Amen. Era ko se ami dada. Amen. Olorun mo sa ba nti obo nu multi billionaire. Amen. Tara wa na ti ri million, ti ri million. O se gbagbe no million ma. O se ko se ta kan million. Awa ya mi na. Awa ba mi na. Olorun wa na ni ti won ni sawa ta fi ri ba ti ri. Ani ye won na ni na nje yi o. Ise na mba yi wa na wu na nka. Nte yan ba se ni oba iwa te yan ba wu ni okan e wo nti baba se fun wa eh Olorun wo la be gbo wa ba ti do yi a se Allahu le meta o wa ni ba ti se wo le wa ti aniyan ti e na bo e wi te le be ni la ilaha illa Allahu wa la ilaha illa Allahu asiko yi ni o bere nto ba fe lodo Olorun ati won to fe wi na nti gbo ni kokan ototo ni ma ja ti ku onu olu yi to fi fi stamp wa le wa lo o ku meji la ilaha illa allah la ilaha illa allah o ku oyo kan fo ba kan ti o kan le ni gbogbo nkan pelu je oyo kan ti o si kan si meji allah allah o na ni olo wa fa dada ni ta teyin wa ko nfa mo lo be la ilaha illa allah wa la ilaha illa allah kada ke je bismillahir rahmanir rahim amin allahumma salli wa sallim ala sayyidina muhammadin wa ala ali sayyidina muhammadin salata tunjina biha min jami'il ahwali wal afat amin wa takdilana biha jami'il hajat amin
وتدعو لنا بها من جميع سيئات وترفعنا بها انك على درجات وتبلغنا بها اقصى الغايات من جميع الخيرات في الحياه وبعد الممات. بس امتى متى؟ امين امين بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. التحيات لله الزاكيات لله الطيبات الصلاه لله. السلام عليك ايها النبي ورحمة الله وبركاته. السلام عليك وعلى عباد الله الصالحين. كسر أبو يولو إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة وقولوا فيها بإذن ربهم من كل أمر سلام هي حمدا Amen. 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 Alhamdulillah. Stay tuned for more interesting programs on My Niger TV.